Last week, Lord, the next, Lord, the third Rabbi, fourth and fifth apostle is coming. Apostle from first act. Fourth and fifth apostle is coming from first act. Then sixth and seventh, I don't know, but fourth and fifth, we ready. Apostle is coming from first. We are inviting you from that post. You see that you see one apostle like this. Eh? That is my apostolic friend. I will gain. I will tell you. If you want to do transfer is available. If you want to do POS, I have POS. Amen. Oh, only time will come with you. I have the POS. It's only okay, you. Maybe. Oh, cookie, no man. Maybe it's shit. I don't know. People will have to leave. I don't know. I said that it's going to be.
ọ̀rọ̀ àṣẹ ẹ̀ẹ̀kan ni ọ́ sọ̀rọ̀ àṣẹ láyé tó bá ti sọ ilé ó lè kán náà nìyí tó bá ti sọ ilé ìrìn mẹ́ orí tún ọ̀nà ó yá. Wọ́n ti ń lọ nìyẹn o wọ́n tó bá fẹ́ ṣe transfer lọ́gbà àkáǹtì wòlíì o wọ́n sáré ṣe transfer tó bá ṣe transfer sórí fóònù tèmi ó lọ ní tí bá ti jí láàárọ̀ wòlíì ò lè rí mi kó àkàkà á bèrè pé á fa transfer wọ́n ti gbéra. Ṣé ní tọ́lẹ̀ lẹ́yìn ó yá sáyé lọ sọ̀rọ̀ àṣẹ yẹn títí nínú o ó yá ó yá ó yá àṣẹ ní ìgbàgbọ́ ní kò fi sàn ẹ kéré 300 àbẹ́ ókè. Oya, ta ló fikù? Ìyá tó sì ń bọ̀. Aṣẹ́yẹ ni o, aṣẹ́yẹ ni kò lo. Aṣẹ́yẹ ni kò lo. Ah, bàbá aṣẹ́yẹ ni kò lo. Kéèni tó parí, ẹ sọ kéèni tó parí, báyìí ló ṣẹlẹ̀. Aṣẹ́yẹ ni mo nílò, kò nílò kan mí, aṣẹ́ ni o. Oya, sáré lọ sàlẹ̀, kò sáré lọ. Báyìí ti gbé mi kó tó dé sàlẹ̀ o. Olúwadẹ sọ fún mi pé ẹnìkan máa ya ìgbẹ́ burúkú kan kí ènì tó parí pẹ̀lú nǹkan tó ń mú ó máa fọ pàṣẹ ìwọ̀n jáde kí ènì kan ló máa fọ. Ẹ má gbé mi tẹ́bi dé sálẹ̀ o. Èwọ̀ tó wà bẹ́ẹ̀. Ó yá ta ló kàn ó ti tán àbí? Ṣé ń lọ nìyẹn o? Ẹ ṣe àpùrí alẹ́ ṣù. Èèyàn kan fẹ́ gba 300. Amen. Chọ́ọ̀tì dé ọmọ kan ṣe sọ. Amen. Lórí ìjókòó yẹn ni wà á ti gbàdúrà yìí, wòlí ti ń bọ̀ nìyẹn. Pápá iwo Ọlọ́run mi o. Aláàánú tá a bá mi gbé ẹrù mi. Ọlọ́run rọ sí mi. Ọlọ́run ṣe kí ni o? Ìpè níyẹn ló ṣẹlẹ̀ lálẹ́ àná nígbà tí mo ń bọ̀. Arábìnrin kan ṣọ́ọ̀bù láti gbé ẹrù. Mo wá lọ bá mo ní. Let me help you. Mi thank you. Mo lè wá gbé láti òkè. Mo ṣe gbé sókè wa ẹ̀mí ẹ̀dẹ̀ sọ fún mi pé ìwọ náà gbàdúrà aláàánú tó máa ràn ẹ́ lọ́wọ́. Mo ṣe gbé sórí ẹ̀ báyìí. Ó ní thank you. Ẹ̀mí ẹ̀ lè sọ fún mi pé gbàdúrà aláàánú tó máa ràn wọ́n náà lọ́wọ́. Tí wàhálà rẹ̀ á fi rọrùn, tí rìn rẹ̀ á fi yá. Torí nígbà tó ń gbé ẹrù yẹn, ìrìn yẹn slow. Ṣùgbọ́n nígbà tó ń gbé sórí, ó ṣe kí ni o? Ìyá ìgbé aláàánú tá a ràn mí lọ́wọ́. Tí rìn àjò mi á fi rọrùn. Tí rìn àjò mi á fi yá. Ọ̀ràn sí mi kíákíá. Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀. I'm going to go to the hospital.
I am not a man. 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 I am not a man.